Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin Òmìnira la fẹ́. ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. Kéku lè ké bí eku. Ẹyẹ lè ké bí ẹyẹ. A ò Ẹnikẹ́ni lọ́kadà dúró la fẹ́. olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀. Lórí ilẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ni o. kóníkálukú dájẹ́ orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa. Ẹ jẹ́ kí Yorùbá jẹ́ Yorùbá, káwúsá jẹ́ Haúsá. Pàápàá jùlọ Haúsá gan tá à ń pariwo yìí, Haúsá àti Yorùbá fẹ́ẹ̀ dọ́gba àti Yíbò. Fúlàní ni Fúlàní ọ̀làjà dúdú tí ń bẹ láàrin wa. Fúlàní ló bìlíf pé àwọn lè wá láti ìlú àwọn káwọn wá dominate Nigerians. Àwọn ni wọ́n dàlú ìlú àwọn gangan náà bàlú jẹ́. Fúlàní apanirun ni. Ẹ jẹ́ kó ní kálukú dájọ́ orúkọ bàbá ẹ̀ kí Fúlàní jẹ́ Fúlàní, kí Yorùbá jẹ́ Yorùbá, káwúsá jẹ́ Haúsá, kí Yíbò jẹ́ Yíbò, South South káwọn náà jẹ́ orúkọ wọn o. Mo ti sọ bí last week pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò papọ̀. Countries bíi 5 ni wọ́n papọ̀ sínú Nàìjíríà tó sọ di Nàìjíríà. Countries bíi 5. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ káàbọ̀ sórí ètò Yorubanation now. Mo fẹ́ kí wa bí àwọn India ṣe máa ń kíra wọn. Wọ́n ní Namaste. Àwọn French ó dẹ̀ jẹ́ akíra wa Yorùbá. Ẹ káàbọ̀, you are welcome. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kájọ sọ nítùbí nùbí kò lè yẹra wa. Ẹ bá mi pè gbogbo àwọn tí wọ́n ṣe òṣèlú tẹ́yìn náà mọ̀, ẹ ní kí wọ́n máa bọ̀ kọ́ wa wo fídíò yìí. Àtẹ̀yìn tẹ́ ẹ nífẹ̀ẹ́ sáwọn olóṣèlú tẹ́ ẹ ṣe rákàndédé sí wọn, ẹ wá jókòó kẹ́ ẹ wá wo fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ kórìíra àwọn tí wọ́n sọ ń pa Yorùbá nation, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá wo fídíò yìí. Bọ́ọ̀bà wọ́n ẹ bá mi ṣíà ẹ̀ fún wọn, ẹ bá ń pín lọ́dọ̀ wọn kó dọ́dọ̀ wọn, nítorí wípé ìmá sọ lójoojúmọ́ báyìí káwọn èèyàn máa fi tí wọn gbọ́, bóyá Ọlọ́run ajẹ́jẹ́ kan gbọ́. Ìlú tá a wà yìí ìlú kan ni tó jẹ́ pé mi lè sọ pé àfi bí lè right. Ìlú tá a wà yìí o, mi ò lè sọ pé àfi bí báyìí ló right. Every sectors ló wrong. Talk of education, health, security, kò sí. Kódà ẹ̀sìn tún wrong. Àyàn tó ṣe é jẹ̀sìn ó tún wrong. So kí ló wá kù? Ó jẹ kò sí, gbogbo ẹ̀ kò sí ni Ọlọ́run bá wa yọwọ́ kò sí kò nà ọ̀rọ̀ wa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún jẹ́ ká tún kójú wa tó rí ọ̀sẹ̀ yìí, àdúpẹ́ o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò náà ní pápá ifá àrà la ṣe ń sọ yẹn, àfàwọn yẹn wọlé ni. Ohun tá a fẹ́ sọ lónìí ọ̀rọ̀ àwọn olóṣèlú ni, àti àwọn tó kù nínú ọmọ Yorùbá tán nífẹ̀ẹ́ sí olóṣèlú tó rò pé bóyá àfi ká máa bóṣèlú yìí lọ nílùú ilé fi dáa. Oríṣiríṣi tú làwọn olóṣèlú yìí pa fún wa. Ṣé future wa, future àwọn ọmọ wa, future àwa bàbá, future àwọn ìyá
tí wọ́n ti mọ̀ọ́mọ̀ jẹ́ máyé tí wọ́n ní ká sọ. Presently mo ń bá yín sọ̀rọ̀ yìí aṣọ rẹ́dì láti wọlé rárá, ìjọba ọ̀dẹ̀ rẹ́dì láti ju tọwọ́ wọn lẹ̀ rárá. Ọ̀tọ̀ nìyẹn o, part 1 nìyẹn nínú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí. Bẹ́ẹ̀ púpọ̀ nínú wọn ló di billionaire sí every day. Kí ló dé tí insecurity fi wà lù? Nítorí pé security sector yẹn ó níye billions tí wọ́n ya máàkì fún wọn every month. Ọ̀dà ẹ jẹ́ ká ní every year nínú budget billion là ń gbọ́ kìnnìkan billion naira kìnnìkan billion naira every year. Níbo ló wà kí náà fi ṣe? Níbo ni wọ́n ná sí? Every security túbọ̀ worse sí every day ni. Níbo ló ná sí? Ó wà lápò olóṣèlú. Ó wà lápò olóṣèlú. Ẹni tó máa gba owó ọ̀hún sápò, chief of defence staff, chief of kìnnìkan staff, ẹni tó há àwọn owó yẹn fún wọn, civilian ni leader wọn. Nígbà tí chief of defence staff náà bá gba tiẹ̀ lórí defence, chief of army staff náà gbà, chief of air force náà gbà, gbogbo wọn gbà, níbo náà ná sí kí náà fi ṣe. And that is why the insecurity continues every day. Nítorí pé táwọn kan bá ń lùlù kótòkótò, àwọn tí wọ́n rí jẹ́ǹdì màdàrú ń lùlù kówókówó ni. Ẹ ṣe wá ní kí nìyẹn tòrò táwọn ń jẹ́ ń bẹ̀ lọ́wọ́ rárá o. Àwọn foreigners ta tó gbọ́kànlé, àwọn foreign countries ta gbọ́kànlé, gbàgbéje inú wọn ni òṣàdúrà kí Nàìjíríà settle, so that ìlú táwọn á lè máa gòkè sí. Owó àbáṣà táwọn gbọ́ tán dá padà, percentage wo ni wọ́n dá padà nínú tó wà lọ́wọ́ wọn? Èèyàn kan save owó láti 20 years ago. After 20 years ago, ẹsẹ̀ wá sọ fún àwọn family ẹ̀ pé ó ní 10 naira lọ́dọ̀ wa o, ṣé 10 naira yẹn ni owó tó save? 10 naira yẹn ò generate nǹkan kan for 20 years. Ẹ wá dá 2 naira padà nú ẹ̀ pé part of owó tó save o 2 naira nú ẹ̀ rẹ o, àwa náà wá nínú wa dùn pé wọ́n ti dáwọ́ àbáṣà padà. Nígbà tí àwọn tó ń rúlu wa, àwọn tó jó lórí wa, nígbà tó ti jọ́mọ onínàkúnà náà sọra wọn dà, tí wọ́n kó wa ròkè òkun lọ tọ́jú. Bí àṣà Barrister, ó ní kéèyàn kówó òlú wa lọ sókè òkun lọ tọ́jú, tàbí kókó dúró ní Nàìjíríà kó lọ tọ́jú. Ó ní ìṣẹ̀dá tálíkà ni ó bí wọn, ìṣẹ̀dá mẹ̀kúnnù ni ó bá wọn náà. Gbogbo tó ń ṣe yẹn, percentage wo làwọn ìlú òyìnbó dá padà? Torí báwọn lo owó yẹn láti fi build economy wọn. Àwa ń pè wọ́n ní developed country. Owó ta náà fi ń developed country ṣèbó wà wá Africa ni. Àwọn olórí wa káàkiri ní African countries, wọ́n á dẹ̀ jí owó tó tówó lọ́dọ̀ tí wọ́n á bí, wọ́n á kó lọ sọ́hùn àfi bíi pé lọ́kọ́wọ́ bàbá ẹ̀ wá ká náà. Ntọ́ ṣe sí nìyẹn. Early 60s lajú bẹ́ẹ̀, but as soon as tó ti di 1980s, látàyé àti láwí tí ó bẹ̀rẹ̀ Mina náà ti bẹ̀rẹ̀. Wọ́n kó mílíọ̀nù gbàù, wọ́n kó mílíọ̀nù gbàù. Kódà kò jẹ́ pé ẹni tó fi tipátipá gbàjọba lọ́wọ́ àwọn sìfìlì àgbà yẹn, kó ṣe kọ́nẹ́ẹ̀ ló wà, láàrin oṣù mẹ́ta àti di general ìyẹn kẹrin á nílé kan sàbújá, ìkan ní Port Harcourt, ìkan ní Ìkòyí peninsula, á dẹ̀ ti ní trillions lákàùntì. ní táwọn máa ń dùn nìyẹn. àwọn civilian náà ọyà akọ́gbọ́n lọ́dọ̀ wọn, àwọn náà padà wọlé bá láti 1999. wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ni ní mẹ́sàn-án mẹ́wàá. mọye tí wọ́n mọye tó torí ẹ̀ bá Bísí Ọ̀nàbánjọ fà. bàbá yẹn kò yé kidney problem ẹ̀ tó fi kú. mọye èlò nírú àwọn yẹn kó ṣọ́ọ̀tì ẹ̀jọ̀wó kó rárá torójú ò tí ì làǹgbà ẹ̀.
ṣùgbọ́n lẹ́yìn ẹ̀rà tiwọn kí ló wá ṣẹlẹ̀ olóṣèlú tá à ń pàtẹ́wọ́ fún ibẹ̀ ẹ̀kọ́ ni mo fẹ́ lọ lénìí ìfáàrà ni me am just showing us pé ṣé àwọn olóṣèlú wa ṣó yẹ ká kọrin re kí wọ́n ní àbí ó yẹ ká mú wọn ní Lucifer nù wa kékeré mi ni mo ti ń gbọ́ youth are the leaders of tomorrow ṣé wọ́n ti ń báyé youth ọ̀hún jẹ́ ráúráú báyìí ṣé kìí ṣe pé wọ́n ti resolve pé wọ́n bá wa fà torí pé wọ́n kàwé ni àwọn tó ń bọ̀ yẹn má jẹ́ kán kà ẹjẹ́ àbá tí wọ́n jẹ́ délẹ̀ ṣó nǹkan náà ń try láti ṣe yìí asù làwọn ò ní gbọ́ àwọn olóṣèlú náà làwọn ò ní gbà yet wọ́n market ara wọn fún wa ká dìbò fáwọn ìgé wọn ò obey constitution nù Quran wọn ò obey constitution nù Bíbélì wọn ò obey constitution country wọn ò obey constitution party wọn gan tàná wá obey constitution ẹ̀ family wọn bọ́n ṣe máa dolówó wọ́n ṣe máa di billionaire báwọn náà dẹ̀ ṣe máa retain post. Look at what we are witnessing in this country. Ẹ sọ fún mi nǹkan kan ṣoṣo tó change tá a lè sọ pé no improvement bá eléyìí Nàìjíríà just show me one sector pé àyàfi eléyìí lè àná eléyìí improve improvement kankan bá kankan retrogressive ni kò sí progressive. But alágbára kó máa rántí o Barrister ó ní Adolf Hitler lọ́jọ́ ọjọ́ sí oníṣe bí ammunition ló gbójúlé ó ní ṣùgbọ́n ẹ wá sọ bí tí Hitler kú sí ó ní jagunlabi ṣe títí kò ní bùsùn kò sẹ́ni tó fojú kòkó Hitler ẹ sọ fáwọn tó lágbára lé wa lórí sìn pé Hitler lo agbára jù bẹ́ẹ̀ lọ nílùú Germany kí ló wá padà ṣẹlẹ̀ wọ́n lọ present the budget wọ́n lọ defend the budget ní yíyá yìí ní Senate àwọn tá à ń gbọ́kànlé lólóṣèlú láti office of the accountant general ṣé mo lè tán níyẹn kó láìpẹ́ yìí kí lẹ gbọ́ pa ẹ̀ mọ́ government money in government house why you go talk you see government money in government house government pack government money and you dey talk governor kan ló sọ bẹ́ẹ̀ jọ́ kìíní àná wọ́n fẹ́ yànjọ ìyàwòdì ó dẹ̀ jáde yẹ gbé ẹ̀dẹ̀ tó wá ń sọ̀rọ̀ ó làkàtà general owó tó dẹ̀ àkàtà àtìfó dẹ̀ kó pamọ́ ẹ̀dẹ̀ wà tó ń sọ̀rọ̀ government money government house láti ọ́fíìsì yẹn wọ́n lọ ṣe budget wọ́n lọ defend budget kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí owó tí wọ́n ná ní 2021-22 kan tó ṣe budget 23 tí ẹ bá wo bí àwọn senate committee ṣe fa ara ya olóṣèlú sólóṣèlú ara wọn torí ó clear ló fi ṣó pé wọ́n ti tà wá nílùú ìtàn clear ló ṣó pé wọ́n sá pamọ́ sí abẹ́ ministry wọ́n ń kó owó ìlú yìí ní mẹ́sàn-án mẹ́wàá ni àwọn senators yẹn yarí no ẹ fàgbé ìtẹ́wá present kò ń ṣòwò kò ń ṣàrẹ̀ kí dáwà fẹ́ ṣe sí ó lè gbé ó lè gbà náà ni tí mò ń sọ ò tí ì lè yé yín ẹ wo fídíò yẹn kẹ́yìn náà wo reaction senators mò ń bọ̀. Officials of various revenue-generating agencies who are appearing before the House Committee to give account of their remittances to the Federation accounts as well as their projection for 2023. However, some agency heads and the Deputy Chairman engage in a heated debate over details of these remittances. I will not come here to come and lie on what I did not do. Please give us the evidence. We are speaking to documents here, sir. We are speaking to documents. We are not here to be, we are not sentimental. We are speaking to documents.
Chairman, sir, Hold on, let me DG, answer hold on. because I'm on camera. The committee sends back some agencies to rectify their accounts with the Office of the Accountant General of the Federation. I can't understand why in this age and era, with professionals like you, our operations will still be limited to manual. You do manual operation, you issue receipt manually. The feeling, what we get from those things is you possibly, the office is possibly trying to cut corners. So you've created windows to cut corners, because when you do things manual, you know what windows you're creating. Members of the committee frown at what they describe as discrepancies in the remittances of some of the revenue-generating agencies. 2021, IGR 2.4 billion, IGR 13 million, operating expenses 2.46 billion. I mean, we must have details of the expenses, the expenditure. You received 2.4, you expended everything. We must see the details. Nigerians must see these details. All the agencies, especially the Office of the Accountant General, they are our problem in this country. Because Nigerians will be shouting they are the politicians. Look at what my colleague has just read out. I am part of those that are shouting politician. Ó tọ́ ni. Torí pé yín olóṣèlú la bá ṣé mi tí mi ìṣòṣèlú sí. Ṣọ́lẹ̀ wá fèmí ṣàkàtà general. Àbọ̀ lè gbé mi sí ọ́fíìsì kan nígbà ń bá wọn ṣòṣèlú. Kan wá dédé pè mí lórí fóònù pé gbàgede o, ìwọ la fi ṣe kílì pòtò fìtì rú mi náà. Minister for ọ̀rọ̀ sísọ. Ṣé ẹ rí? They refuse to give a thorough account on how they spend the money. Wọ́n ò lè sọ, wọ́n lè give ẹ̀. Wọ́n hí amáàkì 4 náírà kìíní kan billion. Wọ́n dẹ̀ ná gbogbo ẹ̀ tán. Ṣé billion àbí trillion? Wọ́n dẹ̀ ná tán. Wọ́n láwọn ná tán. Even more, wọ́n tún jẹ gbèsè lẹ̀. Budget deficit. Láìsí nǹkan kan tá a lè náwó sí pé nǹkan fi ṣeré. Oníkálùkù ti sọ country yẹn, wọ́n ti sọ di barbecue chicken. Ṣé wọ́n tó bá ṣe barbecue búlẹ̀, wọ́n kì sínú igi, wọ́n wá gbé sínú iná, èèyàn máa roast. You go there, you cut your own piece. You go there, you cut your own piece. Ẹ máa lọ jẹ inú, wọ́n ti sọ́dà bẹ́ẹ̀. Tí wọ́n bá tẹ bá rí tí wọ́n bá fi ẹran àgbò ṣe barbecue, ẹ̀rí ibi tí wọ́n máa nínú náà yẹn á gbé síbẹ̀, wọ́n máa róòlẹ̀ tó bá ti roast tán dáadáa, oníkálukú á máa lọ máa gé tó ń bẹ. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ̀lú ìdá. Everybody lọ gé piece tó ń bẹ ni. And that is why everything is not working in that country. Tó bá pé Nàìjíríà jẹ́ ẹ̀dẹ́ èèyàn ni, believe you me, àti slum àti kùtìpẹ́ torí wọ́n á ti fa ẹ̀jẹ̀ tán lára ẹ̀. Straw lamọ̀ tán fi ń fa nǹkan nínú nǹkan tàbí syringe. Ọparun làwọn ilé ìfi ṣe straw tí wọ́n fi ń fa ẹ̀jẹ̀ kó lára Nàìjíríà. Tó bá ṣáà ti lọ opportunity láti débẹ̀, and that is why tọ́pọ̀lọpọ̀ wọn fi ready láti ná the last card láti rí pé àwọn attain post tí wọ́n wá so that wọ́n bá wọlé business ni. They now turn us to bait. Àwa tá a jẹ́ youth àtàwa tá a jẹ́ electorate. Wọ́n wá fi ìjẹ bí gbéyàn sọ̀wọ̀ sódò tó wá fi ìjẹ sí. Ṣé mọ̀ pé irin húùkù máa wà nínú ní tí wọ́n fi ìjẹ sí? As soon as tẹ́já bá ti débẹ̀ tó bá ti jẹ́ òun náà rò pé òun róúnjẹ ọ̀fẹ́. Wọ́n kàn gbé húùkù mọ́ lẹ́nu ni, ó parí nù, end of the road. Bẹ́ẹ̀ náà ló lóṣèlú ṣe ṣe. Wọ́n á mú owó 1,000, 2,000 àlùbọ́sà ńláńlá ike ráìsì kan, wọ́n á sọ sódò fún electorate. Wọ́n á dálé. That is why tí wọ́n fi mọ̀ọ́mọ̀ máa jẹ́ kí poverty yẹn máa high, kọ́ dẹ̀ máa fẹ́ bí paráàlú. Ẹni tẹ́bi ti pa tó bá róúnjẹ kó á jẹ́ àti ẹ̀tì gbàgbé pé òun kí ló ń jẹ́ dìbò. A tún máa pàtẹ́wọ́ fún wọn ní pé ṣé ẹ fún wa ráìsì jẹ. Are we a slave? A dẹ̀ sọ fáwọn èèyàn pé àwọn ará bí wọ́n ṣe ń slave wa yìí,
Stop singing Hosanna song to them. Crucify him, ló tọ́ sí wọn. Anybody that comes our way, we should still crucify him to him. Because gbogbo wọn pátá ni wọ́n ti bà future ìlú yìí jẹ́. But if the country is no more working as a country, for the past how many years now, 2014 till date, about 8 years, for the past 8 years now, it has expired. Wọ́n tẹ̀ sọ pé kán pín ẹ jẹ́ kó ní kálukú gba sí àti ẹ̀ kó ní kálukú dá dúró kó ní ibi tó bàjẹ́ dé yẹn kó ní kálukú lọ amẹ́ǹdẹ̀. Wọ́n ti sọ́dà kìsà mọ́ wa lọ́wọ́ ẹ jẹ́ kó ní kálukú gba sí àti kó Yorùbá gba páàtì tiwọn kí wọ́n lọ amẹ́ǹdì ibi tó ti ya yẹn ní Yorùbá life. Káwúsá gba tiwọn káwọn náà lọ amẹ́ǹdì ẹ̀ kí wọ́n lọ rán wọ́n máa fòwú rán ni wọ́n máa fabẹ́rẹ́ rán ni wọ́n máa fi télọ̀ ló máa bá wọn rán kó ní kálukú lọ rán níbi tó ti ya. Ká máa ṣèjọba wa lọ ká máa ṣèlú wa lọ. But unfortunately these people see us as bí intruder. N tó ń dùn tó tà ń jẹ yìí ẹ wá fẹ́ gbà lẹ́nu wa àfi ká kú síbẹ̀. Wọ́n ṣe wọ́n parọ́ mọ́lóyè Sunday Igboho wọ́n mú òsì tútọ̀ pa fún tán wọ́n destroy ilé ẹ̀ wọ́n pa àwọn èèyàn sí ilé ẹ̀ and nothing happened till now. Even when court nígbà tí court dá láre àwọn kan tún jókòó wọn láwọn fọ́ọ̀mù appeal court wọ́n dájọ́ yẹn nù wọ́n ní tí DSS ṣe yẹn ni correct. Gbogbo tọmọkùnrin yẹn wá sọ ṣé kò ń ṣe ń sìn ìkìlọ̀ tó kìlọ̀ fúnlẹ̀ Yorùbá gbà yẹn ṣé kò ń jájó wa lójú àní wọ́n jígbé wọ́n tún gbé ọmọ kékeré náà tún sọ́fà tó ń ṣẹlẹ̀ yìí ọmọ kékeré mọ̀ pé kidnapper wà nílùú ọmọ kékeré ń sunkún ó ń bẹ bàbá ẹ̀ pé òun ò fẹ́ kú sí sọ́dọ̀. These people are so heartless. Ọmọ tẹ́ ẹ ti bírú ẹ̀ tẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn òjò ọmọ yín lọ ẹ tó jí gbé wọ́n tún béèrè ransom lé lórí nílẹ̀ Yorùbá o. Ẹ̀rí pa ti gbàbó. Mr. Sowore wọ́n interview ẹ̀ nínú pidgin program kan. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ ọdún òun náà lóṣèlú ni o but at least to some extent orí tí ẹ̀ sì máa ń ná gbòòrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan òun ò tí ì rí mọ́nú inú ẹ̀ bí ti àwọn tó kù. Ó sọ ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká listen sí. The man said ẹnìkan ti sọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀ òun náà tún wá sọ òun sọ tiẹ̀ lọ́ọ̀rì kìnìún dáadáa because òun náà wà ń bẹ̀ ó mọ̀ ti fún tẹ̀dọ̀ wọn. Listen to Sowore. Let us hear what the man said about this country. This country, since 1960 till today, you think say they don't achieve anything? No, I don't think they achieve anything. They don't, not disappointment them with them be. But the first thing we say, independence we will get, not be the kind of won't get independence where other people they get, we fight for the same independence at our time. Okay. Because independence where you get when you drink coffee with your oppressor, it's different from independence where you get when you say, nah, for example, bush, you know, settle the matter. Okay. Yes. That's why our own independence is different. Like, we just go London, when they tired, and they give us flag independence. Okay. And as I like talk, yeah, if you look at our flag itself, it reflects on our independence. Now we get the laziest flag where I don't see for the whole world. Why you call it lazy flag? Because it is nothing. It represents something. It doesn't green, white, green. You know, we don't have any creativity to it. You understand? Even if not to just throw red in the middle. Now you they talk say the independent way we get when we drink coffee, and the independent way person go get when he dey inside bush now two different things. That's two different ones. So you mean say our own now by negotiation. Now negotiation, meaning say we still dey under slavery. Now what you they try to tell us? We was in some cases we was past slavery itself. Presently, they look at from our oil, crude oil. Yes. Now we still they control them. Now not be we now. We dey under to slavery. We still dey under neo-colonial control. Our independence colonial masters they never come out. Now we can't dey inside internal recolonization by our own people.
Internal recolonization. Yes. And we never free. No, which one? We never come out. They talk about the second one. The second one come even worse. Because this one, our own brothers. The time we do under white colonization, British, we feel complaints saying, may they leave our land. But how do you tell your own brother to leave your country when he's doing worse things to you? That's the problem that we're facing. It's neo-colonial colonization where we say our colonial masters now internally, they're wicked past the Igbo people or before 1960. So Oyibo now, from your point of view, they don't come out hand, I mean they still day. No, not the same thing now. You know, they come out hand, but they don't come out spirit. Okay. So that's why I get some small code. Because they can't carry their own boys. So they carry and go. You understand? You don't be like saying you principal. That's when you don't want flog. You have to make senior prefect go flog them. Flog now. All right. So because of what you talk, recolonization from our own brothers. Internal recolonization. Meaning, say you agree with the people where they call for secession. Now, what you they try to tell me? No, I agree with people where they call for self-determination. Okay. Because they don't find acceptance. We cover, their dignity and their identity inside the system. You see, what happened with Nigeria? Nigeria was not created as a country, as a nation. It was created as a company. Okay. Yes. It was created in 1899 or 1901. Or the UAC something. Yes. Royal Niger Company. It was become a nation. Even so many of the institutions within Nigeria, like the police, for example. Yes. The police was not created for the Nigerian people. It was created for the Queen. At a point, it was referred to as the Queen Constabulary. One time they call her Masquerade. You don't go through all those things. The police originally, or the armed forces, was not created to protect Nigeria. It was meant to protect the colonial masters against our citizens. So we didn't quite make all the transitions that we needed to make. That's why I said Nigeria never became a nation. And that opportunity we couldn't get to become nation, it was halted by our internal disagreements, then war, and we never healed from one before we moved to the other one. Then military rule came. After military rule, civilian rule came, manipulation enter, corruption enter. It was a time of 10%. Now nobody they even do 10% anymore. Contractors just give you contract, collect, go implement. And then we can't enter the kind of democracy where we enter. Now the Baruf democracy, now enter Nigeria. The one where we say morons just hijack them, just they do as they like. Now their salary they high, the salary of voters they low minority. And then they stay for nice house, the house of the citizens, they like shack. And then they go good school. Somebody will carry the money where they're supposed to take train 1,000 students for secondary school, take Senate, can go to London to go to school. How the country go there? So inequality comes full everywhere. That is where strife comes from. All this terrorism, banditry, kidnapping, they have something to do with the economic inequality. On top of that, we don't get chance to ever create our own constitution. 23 years ago, military just carry constitution, just to give us 1999 constitution. We know they there. The first word where they write on top of the constitution are fraud. We the people. We know they are now. I was a student activist in the 90s. There was never a time anybody called us to a meeting. See me when I concrete in our constitution. Even the day when they swear in Obasanjo, they had not printed the constitution, the 1999 constitution. Go and ask. So there was no constitution when they swore in Obasanjo? Go and Google it. Ungo the way be Minister of Information said there was no. They just go find one, carry it. One paper. Just print and photocopy. Oh yeah. Now later, sign it down. Because constitution, now people suppose to create constitution. Anywhere where people don't create constitution, constitution will create people. And they can create any kind, because now the powers are big, then they use constitution to do what's in them like. So I just give this background so that people can understand why the question of secession, question of people saying they want self-determination, even restructuring, is a call for, say, this system. So it is very necessary. That this system restructuring is necessary. It's not accommodating us. So people are calling for. So people don't even understand what but anything where they feel use as buzzword to threaten the system, to open up the system to accommodate them, they use it. So that is why we are in the situation that we are in today. But the truth, you see, that leadership
now it caused the problem. If to see Nigeria get kind of right kind of leadership, not be we alone will colonial master colonize now. Colonial master have been colonizing India too now. They're one of the most successful countries in the world. It doesn't mean that they don't have poor people, but it's not to say make poverty capital of the world come out from India, come stay for Nigeria. China, look at the way they are doing. They get big population, so if you use population as excuse anymore, all the excuse we our leaders they use for here is no longer tenable as the reason why Nigeria is not successful. But any country where they vote or select or appoint their enemies as their leader, the country not will succeed. All right, now, yes, we always use one Nigeria. Do you, from the bottom of your heart, agree after the amalgamation of 1914, say Nigeria till today will be one? I wasn't there when they amalgamated Nigeria. Okay. So how I go agree with place where I don't participate? Mine is that there should be a just, fair, and equitable Nigeria. Okay. One Nigeria and a number. It doesn't take care of. All right, partake as the flag bearer of your party. You think, say, the citizens of this country, you think, say, then they ready? Orúkọ tèmi ni Godwin tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú nílé iṣẹ́ wa ìwé àti egbò pọ́nbélé la fi ń gbé egbògi oríṣiríṣi jáde fún ìmúláradá àwọn èèyàn. Gbogbo ìṣòro tó lè fà á kí bàdí máa roni, kórúkún máa roni, orúkún wíwú, ọrùn ẹsẹ̀ wíwú, ẹlòmíì èjìká lá máa dùn, ẹlòmíì gbogbo oríkèéríkèé ara ló máa dùn, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ á máa dùn, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ á wú. Ó ṣeé ṣe o kó jẹ́ rheumatoid arthritis lẹ́ní, ẹlòmíì osteoarthritis ló máa ní, ẹlòmíì gout ló máa ní, family arthritis náà ni. Tó bá ti ń ṣe ni ìṣòro yìí ó lè fà á kó máa jíni lọ́wọ́ àti rìn láti ibìkan sí ibìkan, orúkún ríro, orúkún wíwú, ẹlòmíì gbogbo ẹsẹ̀ yìí ló máa gbọ̀n, ẹlòmíì ẹsẹ̀ á máa tá, ẹlòmíì dẹ̀rẹ̀ bàtà máa jábọ́ lẹ́sẹ̀ kò tiẹ̀ ní mọ̀, ẹlòmíì láti rìn láti ibìkan sí ibìkan á di ìṣòro. Gbogbo irú ìṣòro yìí ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Tàbí àwọn tó bá ní ìṣòro tó ń tọ̀ léraléra, bóyá o ní bladder infection ni, bóyá o ní weakness of bladder ni, bóyá prostate enlargement ló fa ìtọ̀ léraléra ti ẹni, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì máa ní ìṣòro àtìtọ̀, ẹlòmíì máa ní ìrora tó bá ti fẹ́ tọ̀. Gbogbo ohun tó bá jẹ mọ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ní rí bákan náà mọ́. Àwọn ọkùnrin náà tí wọ́n lè ṣe dáadáa pẹ̀lú obìnrin wọn nínú ilé, bóyá weak erection lẹ́ní ni, premature ejaculation ni, àbí jẹ̀dí ni, 3-in-1 wà. 3-in-1 wà yìí ó wà perfect fún àwọn ọkùnrin. Kò dẹ̀ sọ́kùnrin tó lò ó tó máa complain. Ẹ kọ́ ẹyẹ ka newspaper nígbà tó yẹ kẹ́ ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033033777. Kò sí ìlú tẹ́ wà tégbògi wa ò lè dé. Gbogbo àwọn tó ń pè wá láti Amẹ́ríkà egbògi wa máa ń débẹ̀. Àwọn èèyàn tó ń wò wá láti Amẹ́ríkà náà máa jẹ́rìí sí báyìí, láti UK ẹ máa jẹ́rìí sí, torí gbogbo àwọn tó bùkù ògùn alọ́ ti ń gbà, gbogbo wọn náà lọ́dẹ̀ ti ń ṣọpẹ́ fọlọ́run tí yín náà níṣòro ṣe. Ẹni tí ò tí mọ̀ wá tẹ́lẹ̀ tó ṣẹ̀ mọ̀ wá nígbà àkọ́kọ́ ẹ ní kábàámọ̀ pẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà pẹ̀lú ògo Ọlọ́run ẹ máa tún máa júwe ògùn yìí fún àwọn ẹlòmíì láti lò ní, nítorí pé àwọn ògùn yìí àwọn ògùn tí Ọlọ́run fi àṣẹ sí ni. Iléeṣẹ́ Godwin mi iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Mo tún kẹ́kọ̀ọ́ láti mọ̀ nípa iṣẹ́ ìṣègùn, ìyẹn ló jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde ni mí. Iṣẹ́ ògùn ìbílẹ̀ iṣẹ́ ìdílé wa ni. Ẹ ò ní kábàámọ̀ pé patronize wa. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí ni 08033034777. tó ṣẹ́gbọ́n tí ṣòwò rẹ sọ yes àwọn tó ń lọ Ọ̀yọ́ tó ń tọ̀yọ́ bọ̀ nìyẹn, àwọn tó ń jọ wà nínú ẹ̀ yes ó ní pé àwọn tí wọ́n ń pè fún self determination ó ní wọ́n correct and the reason why tó fi ń pè bẹ́ẹ̀ ó ṣàlàyé ẹ̀. Ó wá ní two colonization ló wà o, òwò rẹ ní British colonization ọ̀tọ̀, eléyìí tó jẹ́ pé lóòótọ́ náà yọwọ́ ṣùgbọ́n spirit wọn sì wà ń bẹ̀ torí àwọn àjẹbánu tó wà ń díẹ̀. Ṣùgbọ́n eléyìí tó burú jù ní colonization òun náà ni colonization tí àwọn aráàlú wa náà tó wá colonize
tí í ṣe àwọn Àríwá àwọn Fúlàní tí wọ́n believe pé àwọn làwọn ní gbogbo ilẹ̀ tí wọ́n believe pé Usman Dan Fodio ti gba gbogbo ilẹ̀ fáwọn àwọn gbọ́dọ̀ claim ẹ̀ padà lọ́wọ́ àwọn tí wọ́n ń lò Yorùbá ní Ìgbò ní àbí South South wọ́n ti gba ti Haúsá lọ́wọ́ wọn sure anything tó tọ́ sáwúsá nílẹ̀ Haúsá Fúlàní ló ń gbà á ẹ lọ́wọ́ gba àwọn gọ́fúnà sílẹ̀ Haúsá pátá di àwọn Fúlàní àwọn àtọ̀hún rìn wá o àwọn indíjì Haúsá gangan wọn lẹ́nu ọ̀rọ̀ indíjì Kánò ò lẹ́nu ọ̀rọ̀ indíjì Kaduna ò lẹ́nu ọ̀rọ̀ indíjì gbogbo stéètì tó wà nílẹ̀ Haúsá àwọn indíjì wọn ò lẹ́nu ọ̀rọ̀ tó fi dórí ọba àwọn Fúlàní ní í ṣe olórí lé wọn lórí àwọn náà jọba lé wọn lórí àwọn náà ń gba gbogbo ipò tó yẹ kán gbà irú ẹ̀ náà fẹ́ extend débí irú colonization wo nìyẹn kódà bí ẹ tí aláàtì ẹ̀ tó ń pàṣẹ bó ṣe wù ni sẹ́kìtì wọn tó fọwọ́ ara wọn pa yẹn ẹ̀ mọ́ tó fojú Yorùbá rí olójókòó ló pàṣẹ ń gbà yẹn wípé àwọn ò ní gbé àtàwá bímọ àtoríṣiríṣi nonsense tí wọ́n jọ ń ṣe kájókòó ká máa wò òwò rẹ nìkankan ló dá sí chief imam kan ní ọ̀rọ̀ tí bàbá yẹn sọ bà mí lẹ́rù torí pé ṣẹ́rí àwọn Haúsá kásòdodo wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ o wọ́n mọ̀ pé ìyà ń jẹ àwọn lábẹ́lẹ̀ o wọ́n mọ̀ pé Fúlàní ti colonize àwọn o ṣùgbọ́n ṣẹ́ra wa Yorùbá wò dákan mọ̀ nínú wọn àwa máa ń fọkàn sí pé Haúsá is Haúsá bẹ́ẹ̀ kọ́ Haúsá gan jẹ ìyà táwa ò fẹ́ jẹ yìí ojú òtí ìlàgbà táwọn colonize àwọn Haúsá táwọn Fúlàní yẹn colonize wọn bẹ́ẹ̀ tójú tiwa ti là sìn á lè lájúlẹ̀ ká jẹ́ kí Fúlàní colonize àwa náà àwọn ọmọ wa ló wà House of Assembly ọmọ Abẹ́òkúta ló máa represent Abẹ́òkúta àbí ọmọ Ògùn state ló máa lọ represent senatorial district tó wà lógùn state bẹ́ẹ̀ kọ́ nílẹ̀ Haúsá o Fúlàní ló represent wọn gbogbo ẹ̀ kódà tó fi dórí gọ́fúnà torí pé àwọn ni wọ́n colonize wọn àwọn ni wọ́n colonize wọn bẹ̀ tá a bá ṣọ́ra a kàn máa gbọ́ Ọlọ́run ò ní jẹ́ kírú ẹ̀ ò ṣẹlẹ̀ sí wa òun ló ṣe jẹ́ pé Yorùbá béèrè wípé ibi tí wọ́n bá wa gbòǹgbò dé ibi tí wọ́n bá wa bàjẹ́ dé yìí ẹ rìlíìsì wa ẹ jẹ́ ká lọ tún nǹkan wa ṣe padà ẹ fi wálé ẹ jẹ́ ká lọ tún nǹkan wa ṣe padà kó tó bàjẹ́ jù báyìí lọ àti ìṣèjọba wa kóyìnbó tó pa wá pọ̀ lọ́wọ́ bá kí náà ń pè níjọba ìjọ àwọn ọba ni àwọn ọba wa tó wá useless àwọn náà useless ara wọn anyway àwọn náà fira wọn lẹ́ẹ̀kan useless àwọn ṣé bàbá ló lórí ìlú tẹ́lẹ̀ ọba bá lórí ohun gbogbo là ń gbọ́ tẹ́lẹ̀ bọ́bá kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí tọwọ́ common local government chairman báàkì agbèdéléwé ran agbèdé yàgànkù agbèdé pàǹtí agbèdé kirikiri common local government chairman kó jẹ́ first class ọba jù bẹ́ẹ̀ lọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ local government chairman ló bá ifu councillor ẹ jẹ́ káwọn ọba wà lórí ìjókòó kí chairman local government wá dé ẹ̀ẹ́rì táwọn ọba wa dìde ń sìn Yorùbá ibo la bá lùdé yìí ibo la bá lùdé yìí àbí kó tẹ̀ wá lọ́jọ́ odindi gọ́fúnà chairman gbogbo wọn káwọn bá jókòó rẹ̀ rẹpẹtẹ kí gọ́fúnà state kan wá dé kó wá wọlé ẹ̀ẹ́rì sínsìn tadétadé tìlẹ̀kẹ̀ lọ́rùn tìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ ni wọ́n dìde gbogbo ọ̀nà máa gọ́fúnà dé ẹ tiẹ̀ ti gbọ́ ẹni máa wọlé tó máa announce arrival gọ́fúnà á ti sọ pé please can everybody please rise up in this hall gbogbo wọn á ti dìde kò ní sọ pé in exception of our royal fathers rárá o can you please rise up in this hall and announce the arrival of our governor his excellency odindi ọba aládé bó ṣe ṣera wọn ni àwọn náà fira wọn síbẹ̀ àwọn náà bá débẹ̀
ni ò ṣe sí respect fún wọn mọ́ báwọn náà lọ láwọn governors yẹn dì ní wọ́n lọ fẹnu láwọn dì ní kọ́ lè rí nǹkan jẹ ẹ wo ibi tó bá Yorùbá bára wọn dé ẹ lọ sí Benin bá a ṣe sọ pé lẹ̀ burú tó yìí ẹ lọ Benin bólókì ọba Benin ọ̀pá ṣe é ṣekúṣe no wọ́n tiẹ̀ máa fi ń pòwe lu wọn ọba no dey go transfer ọba Benin á dìde wá kí ẹ lé for what ọba Benin á dìde lọ kí yín ẹ̀yin lẹ́ máa kọ́ba láàfin bọ̀tí bí ń kọ́ bóun náà ṣe ṣọ̀hún sí ẹgbọ́n tí fífìmọ̀ mú yẹn náà sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mò ń bọ̀. Sabri. So those who go to politics must understand that you cannot live the truth. We have the laws of God in the Quran and the Bible. We have the constitution of Nigeria. We have the party constitution. Go and see what is going on. The politicians are not obeying any. They are not obeying the law of God. They are not obeying the constitution of Nigeria. They are not even obeying the laws of their own party. As a result, virtually no party has leadership. In fact, no party in Nigeria is a party. Because the meaning of party is a set of people who share common objectives. But what we have is a set of idiots who each want to have an office from the party. And idiots can never make a successful organization. Every organization to succeed, the members must aim, uphold, and commit themselves to keeping to the truth. They must uphold and commit themselves to being patient. So if you are not wanted, then you don't leave the party, you die, you fight, you kill. What for? Whatever position you hold, you are not going to be the first one. And whatever position you hold is not going to be permanent. There will be a day when it will end. And what have you seen? People who leave governor today and arrested tomorrow. Why do I even want to be? So all these people fighting for offices, and not one day are these politicians coming together to ask one question. You know the one question they don't ask? What do we do to improve the people of Nigeria? No. It is what do I do so that I become governor? Then why do you want to be a governor if you are an idiot? What is the meaning of idiot? You know the meaning of idiot? It's a Greek word. It means a person who only thinks of himself. If everybody thinks of himself, who is going to have a wife? Which wife is going to have a husband? So unless our politicians accept that truth, the truth is the truth. We must set up rule. The rules are already there. Yeah, you understand? There is no party that has no constitution. And then you see them going to court to interpret the constitution. Are you mad people? You made the constitution yourself. Who do you need to interpret it? It's only that you are not honest to yourselves. Because you sat down and wrote it. If you don't know the meaning and you wrote, what will Abbas Tafida call you? You know, mad people. Because only a madman will write a thing and he needs somebody to interpret the very thing he has written. So I will tell the parties, you all have your constitution. The nation has a constitution. And you are supposed to be a set of people with common goals, common objectives. So please show us you have common goals. Show us you have rules made by your party. Show us you have respect for the constitution of Nigeria. Do not transfer the election to the courts. Our vice president himself honestly accepted that guilt. The courts have become those who are appointing the governors. In another reverse, I respect him as a lawyer, but what he's saying is, we as politicians, we have failed to act on even what we know. We know the constitution, we know the fact, and we failed, we wait for the court to judge. In many places, you see 4 people who go to a village, hide, and write the results. They have finished delegate, they have finished this, they want all the delegates to belong to one person. Then why do we have the democracy? Yeah, you understand? So the second part is they take money and give to youth. These youth are young people who are supposed to be reading, learning, and planning their future. So please let our children be peaceful. Give them chance to build themselves as young men. If you can do what is good for them, do. If you cannot, please leave them alone. The final part is to the ordinary people. Somebody come and distribute 10 naira and you jump, you clap for him. And at the end of the day, it's only the bait. You have become the fish in the water. That he's putting the bait and catch the fish and go and put it on fire. So my people here in Jalingo, my advice is, let's keep to the truth. Let everybody vote according to his conscience, and let's hit those who are trying to cheat the system. Because they are the people cheating us. They are the people harming us. If we have free and fair election, if one person is wrong, we can make another election next time.
and change him. But you have one donkey producing another donkey, and they will say no camel should carry lots. And can the donkey carry the lots? We have one donkey and a full donkey. Inú mi dùn pé kì í ṣe mi nìkan mo kúkú sọ̀rọ̀. À ń gbọ́ ọgbọ́n táwọn ẹni tí wọ́n ń ṣe ní analysis. Kò sí tó kan àwọn lórí pé báwo lèmi náà tún ṣe lè improve condition àwọn aráàlú tí mo joyè lé lórí. No. Bàbá yẹn sọ ìtumọ̀ full. Ẹnìkan tó rò pé tí ò ronú gbogbo ará tó jẹ́ pé ti ẹnìkan ló ronú sí full. A man who does not know and does not know he does not know is a compound fool. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó kàn wọ́n ò ní pé sásìkò ìdìbò ti tó ẹ jẹ́ á kó owó síta. Mélòó ni gbogbo 1,000? Ó yá ẹ bá ń ṣe 500 1,000. That's 500,000. Ló fẹ́ fi gba mandate lọ́wọ́ èèyàn 500. 500 times 1,000. Èèyàn 1,000 ni wọ́n. Ó fẹ́ ra vote lọ́wọ́ wọn. Ó fẹ́ fún gbogbo wọn 500 naira. And that's 500,000. Táwọn yẹn náà bá ti gbà bá orí wọn tàn náà lẹ́nu. Ṣé èló ní Yorùbá pé 500 naira? 100 ni mò ń wò yìí. Àpò méjì àbọ̀ ṣé àpò méjì àbọ̀ ni mò ń wò yìí lọ́wọ́ mi. Bàbá Lágbájá ò ti wọlé. Má dẹ̀ lọ wá tẹ̀ka fún lórí 500 naira. N tó ń sọ fún wọn ni pé ìkátà tẹ̀yẹn ni pé èmi fúnra mi ò wọ́ọ̀tì ju 500 lọ. Ìyàwó àtọmọ wọn ò wọ́ọ̀tì ju 500 lọ. Gbogbo fámìlì mi wọn ò wọ́ọ̀tì ju 500 lọ. Omi tó yẹ kí n mu fún odidi ọdún mẹ́rin tó fẹ́ lò kò wọ́ọ̀tì ju 500 lọ. Iná tó yẹ kí n tọ̀ fún ọdún mẹ́rin tó máa lò kò wọ́ọ̀tì ju 500 lọ. Àdúgbò tó yẹ kí n máa rin títì ẹ̀ gẹ́rẹ́gẹ́ kò wọ́ọ̀tì ju 500 lọ. Ìlú tó yẹ kí n máa rìn bó ṣe wù mí kí security wà kò wọ́ọ̀tì ju 500 lọ. Ìtumọ̀ kátà tẹ̀ fún wọn lórí 500 naira nìyẹn. Táwọn bá fẹ́ ṣe dáadáa ni tí wọ́n bá ti ṣe dáadáa tẹ́lẹ̀ níbi tó ti ń bọ̀ ni kí náà fún wa lówó fún pé kẹ́ tó dìbò fáwọn. Ẹni bá ti ṣe lẹ́ẹ̀kan rí ìlú ló yẹ kó tún padà pé ọbẹ̀ ní ẹ̀ẹ̀kan tó ṣe yóò tẹ̀ wá lọ́rùn o. Wá padà lọ o kóhun máa sọ pé tí mo jàjàbọ̀ rí mi ò lọ́mọ. Ẹni fẹ́ sìn ìlú ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹni fẹ́ sìn ìlú ló máa ń ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe dáadáa ni ẹ rí pé a sì máa lo ẹlẹ́ẹ̀kẹta àwọn èèyàn sì máa kúlé lórí. Ó ṣẹlẹ̀ sẹ́nìkan péré tí mo rí tí mo fojú ara mi rí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Ọ̀yọ́ state lonítọ̀ wà lókè Ògùn. Ẹ̀kẹta ẹ̀ tó fẹ́ lọ rèé and people are ready to die for him torí pé ó ṣe ń tára àlùfẹ́ tí wọ́n rí. Olóṣèlú onídìí kí wọ́n máa ṣe bẹ̀ wá kọ́ṣẹ́ máa fún wa lówó nóò. Ìta ní o ṣe ìwọ lọ ṣe in tó tọ́ sí wa ìwọ fún wa bóyá àwa tún ní pè é padà pé wá owó ọ̀tẹ̀ta lè fún second term. But nígbà tó jẹ́ pé dídí ọdún mẹ́rin yẹn ní fojú kàn wọ́n mọ́. In fact the actual fact ni pé as soon as tó bá ti lè attain post yẹn wọ́n máa change sim card tẹ̀mọ̀ wọ́n sí. Ìgbọ̀n bá kọ́kọ́ fẹ́ gba mandate yìí Ọlọ́run jẹ́ káwọn èèyàn wá gbọ́n o. Yorùbá kan máa pòwe pé Ọlọ́run má jẹ́ kẹ́ni tó gbọ̀ngbọ́n kẹ́ni tó gbọ́n lè máa tú jẹ tí kì bá ṣe pé èèyàn kan rìn dè. Tó bá tásìkò tán máa gba mandate lọ́wọ́ yín lẹ́ máa rí wọn náà máa bá yín ràgbàdo jẹ láàrin street. Lẹ́ máa rí tí wọ́n máa gbé ẹ̀pà lórí ọmọ ẹlẹ́pà tí wọ́n gbé lẹ́tà ní gbogbo yín máa wá jẹ pẹ̀lú àwọn náà wá sọ́ra wọn dọ̀dẹ̀ wọ́n wá jókòó a máa bá yín jẹ pé yín náà rò pé èèyàn ni wọ́n. They just want to plant themselves into your heart. Ìfọ̀n nífẹ̀ẹ́ wa kò sí àfínú gbogbo wọn. Mi ò rí àfi. I don't have apology to any one of them. Ìgbà iná máa rí tán máa bá yín ra ẹ̀pà jẹ tó máa yín ra bọ́ọ̀lì. Ìgbà iná máa rántí tálíkà pé tálíkà wà nù.
kò dẹ̀ sẹ́ni tó ń dìbò ẹ wò wà láì sẹ́nẹ́tọ̀ ń dìbò lẹ́yìn pé ó dìbò fún rẹ̀ ẹjọ́ lọ dìbò gọ́fúnà kẹrì ẹjọ́ lọ dìbò presidential kẹgbẹ́rẹ́dì fún kí ló ṣó ráyè ni wọ́n ọ̀rọ̀ ayé elite ò ń dìbò mẹ̀kúnnù ló ń dìbò mẹ̀kúnnù yẹn dẹ̀ ni wọ́n máa fìyà jẹ nígbà tó bá yà àwa la máa gbé resultant effect gbogbo mistake fúbọ́là goalkeeper ló máa ń jìyà ẹ̀ àwa ni goalkeeper àwa aráàlú ni goalkeeper bó bá di pẹ́ńsì wọn ti rí wọn ti sá lọ ti lọ lóyìnbó wọn á wá máa wo yìí wọn á máa wo nàìjíríà lótẹ́lì ibi tá a bàjẹ́ dé bolódé àwọn tí yà jẹ lọ́wọ́ báwo lọ́hún ṣe rí pẹ̀lú àwọn ọmọ àtìyàwó wọn á rògbà yí wọn kábẹ̀ wọn á máa síìpù wáìnì shield wine pẹ̀lú owó táàsì tiwa láwa tá a dìbò fún wọn nítorí la fẹ́ gbọ́nná nítorí la fẹ́ wake up ọ̀pọ̀lọpọ̀ ti ṣera wọn léṣe òbítúárì ni o àtikú ni o irọ́ dada búùtù ni o wẹ́wẹ́ àfikọ́ wọn ti fẹ́ para wọn báyìí sí ẹni máa jẹun wà bòjì ẹni òṣìṣẹ́ wà nùrùn torí èlò wọ́n ti ta future ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nílàkàyè láìpẹ́ ìlọmọ kan lógbòmọ̀ṣọ́ lólóhùn fẹ́ dá certificate padà ṣé ìlú rọrùn fún lólóhùn fẹ́ dá certificate padà sórí iṣẹ́ fi ṣe ló dá certificate padà àwọn bàbá wa látijọ́ student affairs ni wọ́n máa làwọn companies in north companies tó wà nàìjíríà student affairs ni wọ́n máa kó employment letter lọ àwọn gbọ́ how many graduates lẹ́fẹ́ ní báyìí ní yíyá yìí gbogbo wọn 300 ní ẹjọ́ 300 appointment letter rí o ọ̀dọ̀ wa ni kọ́ máa bọ̀ wọ́n á tún máa market ara wọn wọ́n á tún ṣàlàyé sínú lẹ́tà yẹn I saw one tí dádì mi fún mi tí mo rí báyìí wọ́n ti specify salary síbẹ̀ kọ́ọ̀sì báyìí lẹ́tà fẹ́ salary báyìí ní salary ẹ̀ lóṣù ìkọ̀ báyìí wọ́n tún mọ̀ ọmọ wọ́n á kó dídí oríṣiríṣi síbẹ̀ tẹ́ máa gbà tẹ́ bá lè join iléeṣẹ́ tàwọn lẹ́nì nǹkan POS kan ní graduate efficiency POS ẹ lọ wò káàkiri wọ́n ti pọ̀ rẹpẹtẹ òótọ́ bíbélì ti sọ̀rọ̀ ẹ máa bí síkẹ́sì máa rẹ̀ sí lórí ilẹ̀ tí ó jọ tó lúwa rẹ̀ fi fún ọ bbc táwa ń bí sí POS là ń bí sí rẹpẹtẹ go to every street you see POS kò sí ń tá a mọ́wọ́lé tá a mọ̀ kò ń yáwó tẹ́ẹ̀nì bá graduate ń díẹ̀ àwọn dá graduate POS ilẹ̀ every year ni àdẹ́ gba exorbitant money lọ́wọ́ wọn kó tó graduate àwa fún wọn certificate tí ò ní wúlò ẹlòmíì half-baked graduate ni he cannot construct a very simple and correct English ìmí àsọ̀rọ̀ lójú yín báyìí horrible English ló máa sọ ẹ̀ tún wò pé graduate ẹ̀ ló pe rẹ̀ wọ́n wá ń pariwo pé they are not employable because oh God ta ló fà á gbogbo ẹni tó bá ìlú ìjẹ́ pátá ẹ má jẹ́ ṣépè kọ́mọ̀ ni mo ṣépè lórí program mi ṣùgbọ́n o ní tí mo rò lọ́kàn mi á rí sí wọn bẹ́ẹ̀ mi ì ṣépè ògbẹ́ngbàlú ìjẹ́ o tó fi rí bóyá rí yìí o ní tí mo rò lọ́kàn mi á ṣẹlẹ̀ sí wọn ẹ kú mọ́ mo rò lọ́kàn mi ẹ bá já pé máa rí inú lóde ẹ sọ pé mo ṣépè bóyá dáadáa mo rò bòye pé ẹ bọ̀ ṣùgbọ́n mo rò lọ́kàn mi á rí fún wọn bẹ́ẹ̀. Education wa worst sí every day ọ̀dọ́ ò ní future mọ́ whereas ẹ̀yin ti yín December kabalẹ́gùn gòkè December okun ìlẹ̀wẹ̀ kọjá in fact bridge gọlẹ̀ igun ẹ̀sùn mọ́kun rárá ẹ wá gun bridge tó ẹ wá já bridge má wà tá à ń bọ̀ lẹ́sẹ̀ ẹ tó wá jẹ́ awọ́ omi kọjá jẹ́jẹ́ ẹ tó wá lọ da ìgò àfọkúkò ẹ da ejò sínú ẹ da kìnìún síbẹ̀ ká má lè wọ omi yẹn rárá ẹ fẹ́ ká kú sínú ẹ ọlọ́run á dójú tì yín ni o. kí ló dé the worst part wá ni pé bá a ṣe ń pariwo tó yìí àwọn ọ̀dọ́ kọ̀ wọn ọ̀gbọ́n o ọ̀dọ́ ni wọ́n fi ń koná ogun o ẹ̀yin ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀ 2023 ẹ kọ́lẹ̀ ẹ máa wo nọ́mbà iye ọ̀dọ́ tó máa kú ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ rọ́mọ tí wọ́n kàn tó báyìí bẹ̀ ẹ̀ ní rí ọmọ wọn kan àwọn tó máa rìkúùtù wọn ti ń rìkúùtù wọn Johnson wọ́n mọ̀ ní nígbà gbogbo ọ̀dọ́ bá ríṣẹ́ ṣé wọ́n rẹ́ni lò wọ́n ní rẹ́ni lò wọ́n ní rẹ́ni wá ṣe tọ́ọ̀gì lẹ́yìn wọn and that is why they did not allow that work to be readily available for the graduates.
wọ́n ti mọ̀ pé ọ̀nà máa lò lọ bá fèsì wọn bẹ̀ ẹ lọ fọ́ orí gbogbo wọn dànù àwọn náà sáré lọ tó bá dé ẹ̀sà àti ṣe bẹ́ẹ̀ ẹgbà ẹlẹ́bọ̀ẹ̀sẹ̀ ẹgbẹ̀lẹ́ ẹ̀ lọ pé ní láìfù tó ń bá kiri nígbà wo làwọn yẹn fẹ́ géèyàn nígbà wo ló fẹ́ jókòó lórí ara wọn pé ìyá ta aṣọ nítorí mi ni bàbá ta aṣọ ẹ̀rọ mi lọ skul ni báwo lèmi náà ṣe fẹ́ géèyàn kí n máa tọ́jú àwọn náà láíláí. Here we are in this country, no future, nothing. Must we die like this? Tẹ́ bá wá ráwọn tó wá ń sọ pé ó dá ibi tẹ́ bá wà bàjẹ́ dé yẹn ẹ bá wa gbé nǹkan wa ẹ jẹ́ lọ tún ṣe ká lọ fi èdè Yorùbá wa tún ṣe ẹ jẹ́ káwa Yorùbá náà jókòó ká lọ tún nǹkan wa ṣe ẹni wọ́n ń dà lúrú àwọn tó ń sọ bẹ́ẹ̀ ìdí nìyẹn everybody fi ń call for self determination. Nígbà tá a kọ́ ọmọ lùbọ̀ ẹ ti ń bá wa bàjẹ́ nìṣó ilẹ̀ Yorùbá ò ṣe é rí mọ́ ẹ bá wa gbé nǹkan wa ẹ jẹ́ lọ tún ṣe lọ́wọ́ ara wa àbí bẹ́ẹ̀ bá gbàṣọ fún télọ̀ tó ń gé kúgè tí ó dẹ̀ mọ̀ràn ṣáà nígbà lọ́wọ́ ẹ̀ ó ní Yorùbá fẹ́ ṣe nígbà táwọn ará bí ìkọ́kọ́ gbégbèsè gbàrà ọkọ̀ olóyún ṣáwọn ẹbí ẹ̀ lè gbàgbé Fúlàní láéláé ṣe bó ń lọ ìlú ẹ̀ ni ó ń lọ sẹ́yìn ni kí ló wá ṣẹlẹ̀ sí wọ́n mú balẹ̀ bí wèrè ṣé wú da ẹ̀ ọlọ́pàá tó wà pẹ̀lú ẹ̀ gan kí mèrè ni ọ̀rọ̀ ọlọ́pàá rè lójú àwọn ọmọ oró ẹ̀wà mọ́dún wọn tó ti kú gbàgbéje bẹ́ẹ̀ ṣé ká wá jókòó ká fọwọ́ lẹ́rán tẹ́tẹ́rẹ́ ká máa wò ká sọ pé correct ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ it is good like that káà náà máa bá wọn sin kọrin Hosanna ẹ ṣe dáadáa o èèyàn rẹ nìyí o wọ́n pa kúkúrú wọ́n pa gúgù ìyànjọ́ ọkùnrin ìyànjọ́ obìnrin nobody cares nobody talks when beggar dies no comment say ṣé bọ́ọ̀tì ẹni tí iná bá kú àfẹ́rú bojú ni iná Yorùbá ló ń kú lọ yẹ eru tó fẹ́ fi bojú dà ṣé eru tó ti bá ti ẹ̀jẹ̀ tó ti bomi pa gbogbo fíṣọ̀ ọ̀dọ́ ni wọ́n ń bàjẹ́ lọ tá a dẹ̀ wò yìí àwọn oníwèé kà nínú tiwọn náà ẹnì kọ̀ọ̀kan náà tó bá máa kàwé láàrin wọn ẹ mọ̀ pé lè kàwé wọ́n wá fẹ́ kí gbogbo ọ̀dọ́ náà rí bẹ́ẹ̀ ẹgbẹ́ ti fi ẹṣẹ́ èèyàn tí ò god ó yẹ káwa náà mọ ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá pàápàá ẹ mọ̀ pé ẹni tí ò ní irú ẹni kò lè mọyì ẹni ní ẹni tí ò mọyì aṣọ ò lè gbogbo ó máa ti yá ní ẹni tí ò ní irú aṣọ á ti yá ní èèyàn tí ò ní certificate tí ò ní graduate tẹ́ ẹni kó mọ àwọn asùn mọ manage he will never. So àwọn tó ru oríṣiríṣi courses tó ṣe tó fi jó mọ́ra wọn tó fi dúró tó dodindi àtẹn tó dìdì lọ tó dìdì nítorí wọ́n á yà mí lẹ́nu ni pé ẹ̀bá àti ẹ̀la ní professor ń lu yìí ni kí náà wá prof ìbá má kàwé á di professor wo àfikọ́ ló ń ṣàánú wa ẹ̀yin asù ẹ pẹ̀lẹ́ o ẹ kú mú àtẹ̀mọ́ra ẹ̀yin students tẹ̀ ṣe wà léèwé ẹ kú àtẹ̀mọ́ra o tó bá dójú ṣúṣu fùrùhálà bàbá Awólọ́wọ̀ ó ti sọ̀rọ̀ yẹn ó ní tí ọ̀rọ̀ yẹn bá dójú oní fúnra la máa gbèjà ara wa ẹjẹ́ àjọ máa kọ̀ntínú bẹ́ẹ̀ wọ́n bá sọ́tọ̀ wọn lọ ń dàlúrú wọ́n ń bàlújẹ́ ẹ̀wọ̀n ò bàlújẹ́ mi ò dàlúrú intan sọ ni pé kò yẹ kó máa lọ báyìí intan sọ ìdínàṣẹ́ ni pé we cannot continue like this. Let us find lasting solution to these problems. And the lasting solution is self-determination. So I stand. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀ntẹ́bá ọ̀gbọ́n náà látúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ bá mi share fídíò yìí fún àwọn tí ó bá yẹ kí wọ́n rí. Bóyá Ọlọ́run àti ẹ̀lẹ́ káwọn èèyàn rorí wò láyọ̀. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. Kéku lè ké bí eku. Ẹyẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá ní kò lè múni sí. Àló ti tó gẹ́ ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́.